Ọlọ́run Olódùmarè á bá mi dúró ti Sunday Igboho. Ibi ló gbé dàgbà, Ifẹ̀ ló gbé dàgbà. Gbogbo ohun tó dà láyé ẹ̀ orí ilẹ̀ Ifẹ̀ ni. Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ilẹ̀ Ifẹ̀ ń gbogbo ẹ̀. Gbogbo ohun tó dà láyé ọmọlé ni. Ṣùgbọ́n bó ṣe bẹ̀rẹ̀, ó fẹ́ jà fún ẹ̀tọ́ ìran ẹ̀ ibi tó ti wá ni. Wípé ìrẹ́jẹ pọ̀, ó dẹ̀ dìde torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pa ní Òkè Ògùn ní gbogbo ibi tí ó ti wá. Èèyàn kan náà ló máa dìde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún bí Ọlọ́run tiẹ̀ ṣe lọ́ra ẹ̀mí ẹ̀. Ó gbìyànjú. Ẹ má gbàgbé nígbà tí bàbá ń sọ̀rọ̀ nísìn. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá sọ. Bàbá dáhùn wípé Ìgbòho dìde nítorí ẹ̀jẹ̀ tó pọ̀, ìyẹn bàbá nífẹ̀ẹ́. Wípé nítorí ẹ̀jẹ̀ tó pọ̀, wọ́n ní olóyè Sunday Igboho ṣe dìde. Nítorí ẹ̀jẹ̀ tó pọ̀ ní àwọn agbègbè ibi tó ti wá, ìyẹn Òkè Ògùn, Ìgàngán. Ẹ má gbàgbé pé Òkè Ògùn ara Ìbàràpá méje ló wà. Òkè Ògùn, Ìbàràpá, Ìgàngán, Nàlátẹ̀, Ayédè, Ìgbòho, àwọn sáìdì kan ni wọ́n dẹ̀ ń pa wọ́n ní gbogbo àwọn agbègbè yẹn. Ẹ má gbàgbé pé agbègbè yẹn ni olóyè Sunday Igboho ti wá. Ìdí tó fi dìde nìyẹn pé pípa tí ń gbà tó bá jẹ́ jagunjagun tó dẹ̀ ní agbára láti lè fèsì àwọn ológun yìí, àwọn ènìyàn burúkú yìí, tó dẹ̀ jẹ́ ọmọ ìlú tí kò lọ lo agbára rẹ̀ yẹn sí ìlú tó ti bí, tó wá jẹ́ pé ó fẹ́ máa halẹ̀ nígboro. Ìgbòho ṣàánú, ó lò pé agbára yìí dẹ̀ lọ fi ṣe ní ìlú bàbá mi. Òun ló fi dìde, ló fi lọ bẹ̀ wọn. Dídìde tó wá dìde yìí, ogun tẹ̀lé lẹ́yìn. Ẹ gbọ́rọ̀ tí bàbá lọ́yọ̀, bàbá nífẹ̀ẹ́ sọ, ìyẹn Ọọ̀nifẹ̀, ọba Ògúnwùsì Ọ̀jájádì second, Ọọ̀ni Ìtàn. Bàbá dáhùn wípé torí wípé ikú pọ̀ ní agbègbè rẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ fídíò crop, ó yẹ kẹ́ ẹ crop, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ cut, ó yẹ kẹ́ ẹ pín fídíò wọn sí ọ̀nà bíi 15 ni. Pé nítorí pé ikú pọ̀ ní agbègbè rẹ̀, irú àwọn fídíò tó yẹ kẹ́ ẹ cut ní, kẹ́ ẹ kọ́kọ́ gbé lọ sí Kútọ̀nù tí wọ́n fi bàbá sí. Kí ayé lè mọ̀ wípé torí ìlú tí Ìgbòho ti wá ní Òkè Ògùn, ọmọ Òkè Ògùn, Ìdànátẹ̀, Ìgbòho, Ayédáadé, Ìgàngán tí wọ́n ti ń pa ènìyàn ní Ìgbòho Májàsọ́lá ti wá. Bàbá ó sọ nísìn pé ibẹ̀ ló ti wá torí pé ikú pọ̀ ní ibẹ̀. Máa gbọ́. Ṣùgbọ́n bó ṣe bẹ̀rẹ̀, ó fẹ́ jà fún ẹ̀tọ́ ìran ẹ̀ ibi tó ti wá ni. Pé ìrẹ́jẹ Òkè Ògùn. Ṣé ń gbọ́? Ní gbogbo ibi tí ó ti wá. Gbogbo ibi tí ó ti wá. Èèyàn kan náà ló máa dìde. Èèyàn kan náà ló máa dìde. Ṣùgbọ́n bó ṣe bẹ̀rẹ̀, ó fẹ́ jà fún ẹ̀tọ́ ìran ẹ̀ ibi tó ti wá ni. Wípé ìrẹ́jẹ pọ̀, ó dẹ̀ dìde torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pa ní Òkè Ògùn ní gbogbo ibi tí ó ti wá. Èèyàn kan náà ló máa dìde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún bí Ọlọ́run tiẹ̀ ṣe lọ́ra ẹ̀mí ẹ̀.